Ọlọ́run jẹ́ kí ọmọ mi obìnrin kó di oko ní ọjọ́ ọ̀sẹ̀ tó lásán ọ̀sẹ̀ tí ọkọ̀ ìtìráàbù tó gbé àwọn kan lọ sí gbọ́mọ̀ ọ̀sẹ̀lẹ̀ wọ́n ṣàlàyé àṣìṣe àṣìṣe ń fàṣà bẹ̀sẹ̀ mo dúpẹ́ pé kò farapa kò ṣe kankan ẹ̀mí ẹ̀ wà lóòó dá méjì pọ̀ bẹ̀ ká dúpẹ́ pé ẹ̀mí wà láyé àtàlàáfíà mo lọ sí wá dúpẹ́ pé ní ọjọ́ monday ru monday sí tuesday ọlọ́run tí wàá ṣírí òkùnkùn tí ó wà nínú ìdílé àṣẹ pé ó ń ṣe náà lórí gbogbo àdúrà tá à ń gbà sí pé ìṣòro fún ara ìbá ṣe ń gbàdúrà tá láǹṣe fún ọmọdé ẹta mo yan olóra lógo mo sọ wádúpẹ́ pé ojoojúmọ́ fún ìpèsè ojoojúmọ́ fún ààbò fún ìrànlọ́ ọlọ́run pé ọlọ́run ó ń ṣíjú àná lábẹ́ bójú lè pé kò jẹ́ kí n tọrọ jẹ ó ń pèsè fún àní mi mo yan olóra lógo jésù ò ṣe o. Amen. Àmọ́ Mr. Shetty God for God did in our life that God did not allow one of the children to become a widow this day, that the husband had a fatal accident, but God be the glory. God preserved the life of the husband. Also, I should say, God, that God revealed the secret of enemy in their family. And lastly, I appreciate God for God's protection and provision for the family. Praise the Lord. Orúkọ mi Olúwa ṣeun láti pàjà mo dúpẹ́ fún Ọlọ́run lórí ààbò lórí ìdílé mi mo dẹ̀ dúpẹ́ ní last week mo ṣe wá bí mo fẹ́ travel mo ní àkòdẹ̀ sówó lọ́wọ́ mi ṣùgbọ́n Ọlọ́run yà mí lẹ́nu gbogbo ọ̀nà mo lọ láyọ̀ mo bọ̀ láyọ̀ ó tún ṣẹ́kù sí mi lọ́wọ́ lọ́wọ́ mọ́tò gan mo ní Olúwa lógo ẹ̀rí mi kejì ni pé mọ́yìn mi ó pọ́n lẹ́sẹ̀ ní last week ní lọ́dún tó lọ ṣùgbọ́n Ọlọ́run gba gbogbogbò Ọlọ́run gbé wọn dìde tí bá ti débi tán wà bẹ́ẹ̀ tí bá ti fún wọn lómi aláyọ̀ ẹ mú kẹ̀dá sẹ́sẹ̀ Ọlọ́run yà mí lẹ́nu ní gbogbo ọ̀nà ó jẹ́ kẹsẹ̀ yẹn kan fi rìn praise the Lord. Amen. Our mom is appreciating God for what God did in her life, that God provided the money for her to travel, and so she appreciates God that God used the prayer water to heal her mother. Praise the Lord. Praise the living Jesus. I want to bless the name of the Lord. My name is Adeleke Kende from Ikola. I want to bless the name of the Lord concerning my life for guiding and protecting me throughout late last year till this time. I thank God that I had a fatal accident at Oluwaga side here with a motorcycle. But I thank God that God protect and guide me. I also had a terrible sickness, but God see me through. I thank God through the holy water. The Lord guide and protect me and make me heal out of the sickness. I give glory to the name of the Lord that I'm in the sanctuary this morning, that God did not make me to be in the mortuary. Thank you. I want to render a song to glorify the name of the Lord. Afuye gege ti ko segbe jigbini jigbini bi ate ileke kabiyesi o mo sebare oba to jugbo. Amen. Arákùnrin wa dúpẹ́ Ọlọ́run fún Ọlọ́run tó mú ọ la ògbólógbòó ọdún tó kọjá já tó mú ọ wọnú ọdún tuntun láyọ̀ àti àlàáfíà. Wọ́n dúpẹ́ Ọlọ́run lónìí wípé Olúwa gbà wọ́n lọ́wọ́ ìjàmbá ọ̀kadà kan tó yẹ kó ti pa kó ti mú wọn lọ wọn ti dúpẹ́ bákan náà pé Olúwa gbà wọn nínú àìsàn èyí tó burú kan tọlọ́run lomiyè láti wò wọ́n sọ pátá pé lónìí o àwọn wà ní ibi ìjọsìn àwọn wà ní ibi tí wọ́n ti ń ṣèsùnkọ́ àwọn lọ́wọ́lọ́wọ́ ṣé ìwọ náà dúpẹ́ tiẹ̀. My name is Ronke Abiodun. I want to bless the name of the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo yin Oluwa logo to je ki omo mi yi o ti doku leni. Mo fi ope fun Jesu Christi. Mo yin Oluwa to n gbenu End Time Apostolic Ministry. Ọlọ́run to n je emi ni. Mo yin Oluwa logo nigba kin to dele ni ojo Tuesday yen. Asi nkan ti sele somo yemi o mo. But mo sha dele no wa so no mo sha ri pe uncle e de pẹ̀lú ọmọ mi second born mi mo wá ní Joshua dà ó ní Joshua is in the school mo ní what happen ó yẹ kó tẹ̀lé wá kò tẹ̀lé wá gbà tí mo ṣe ní mommy please don't worry they are leading you in the school mo ṣàdébẹ̀ kí n ṣàgé ní kúkúrú gbà tí mo ṣàdébẹ̀ mo rórí ọmọ mi mo wá ní kí ló ṣẹlẹ̀ ó tá ń sí ẹni pé òun ní pé kí ọnì kejì lọ gba
blade wa ni second class gba to wa nbo bi chi a se cross ese omo yen ni o wa subu ori omo mi lo subu le pelu blade yen bo se ko ri e lojiji ni eje mo be si ni da mo yan oluwa logo tori pe ko je ko mo yi joku mo yan oluwa go togo tori pe o ba mi da wole o si mu gbogbo iranse satani gbogbo nti satani ti plan lori mi ni on the first yen march oluwa ba mi baje o ba mi yin jesu logo Atawe ode da fun Jesu to se ninu aye omo yi o. Amen. Arabiwa is happening over God day in the life of the son that on Tuesday mistakenly one of the classmates used the blade on him. But God be the glory, God preserved the life of this child. It not allow the injury to be more than that. Praise the Lord. Oruko mi Mrs. Pamilerin lati yeye. Mo dupe lowo Olorun, mo gbe Olorun ri oke ga so pe je yara ninu aye mi. O ba imoran isu je, o ba gbo imoran ta je lori aye mi. So pe ojo si ma bi omo e, ojo Thursday mi se fe wa si program lojo yen. Sugbon emi yen ni ma lo, oni sorun ku kilo fe ma sun fun. Mo gbe ra mo nbo ojo se si lo. Mo wa leyin pasapasa bi administration e se nlo. Bi baba se sare wa seyin be ni won ni. Olorun ba ti su alaboyin kan sile lowo operation. Emi e so fun mi pe iwo ni mo faanu tun sile mbe si ni se Jesu o se. Bo se dele lojo na Olorun ba be si ni sise iya ni o si se la se pe nu aye mi. O mu mi bi layo, o je wa re, o je ra re nu aye mi. O tun fi bibi omo na, o fi ya mi lara ju sa seyin wa lo. Praise the Lord. Amen. Our mom is saying God, God. Did in her life for safe delivery of this baby. That the day was on Thursday. He was reluctant to come to the program. He came very late to the far back, but God be the glory, God used the mission of our father to deliver her from aspiration, and the delivery was more easier than other ones she has been having. Praise the Lord. Praise the living Jesus. My name is Mrs. Oyegunle from Agege side. I want to appreciate the name of God for what he has done for me. I give him glory. I don't know how to explain it, but he has done so many things for me from January to this time. It's just like I'm receiving favor every day. I want to appreciate the name of God. And there's something that I've been believing God for in my working place. I want to appreciate God because God did it for me in a miraculous way. Praise the Lord. Amen. Won dupe Olorun fun itulo ase naye won pe ohun kan ta won ojo Olorun fun ni bi ise awon Olorun se lona ara lona yanu won si dupe pe Oluwa n fun awon loju rere lojo ojo. Praise the Lord. Oruko mi ni Biola lati Kola. Mo gbe Olorun ga fun ohun to se ni Thursday keta ninu aye mi. O kojo ogbon ori mi. Mo dele mo se Jesu o se. The next thing mo ri pe mo bi iju. Praise the Lord. Àtẹ̀wọ́ tó dẹ̀ dá fún Jésù náà nìyẹn. Bó ṣe ń pa ni tiẹ̀ náà ń dára o. Jésù Olúwa wa. Àmọ́ Mr. Pisingo Bogo did in her life that 3 Thursdays ago that she got home and what she saw. By the time she arrived, she left the program home. She was saying, thank you, Jesus. Or was she just explained that she delivered fibroid that ought to be operated on. She delivered it safely and that was how the problem solved. Amen. Praise the Lord. My name is Esther Akonde from Ayobo. I give God the glory, honor, and adoration for all they have been doing for me and my family. Just happened that last week, we and my family, we have been battling against the spirit of death, which my husband started praying on, and I too. And on Sunday, when we were going to our own church, even in the morning, I woke up, I told my husband that this is what I saw. And we said we have to continue on the prayer. As we are going on the way towards Songo, the winner's bus, big bus, he was overtaking from the back. Immediately I saw it, actually I was cautioning my husband that, slow down for him because a big trailer was coming. But because he wanted to escape the death, it was late. Instead of the big bus to stop or to, slow down, he forged ahead to face the accident. But luckily for us, he wanted to escape from death. So he has to push our own car away. We fell into the ditch. But I give God the glory that
The car did not topple. The ditch that we went into, in fact, it's just God. So we went there. Even my children that was living, we were just chatting. We give God the glory. He preserved our life. He did not allow the plan of the enemy to come to pass in their life. So praise the Lord with me. Amen. Say Jesus, you dare, Asha. O dara ju laye mi ama ma dupe lọlọrun fo tulo asun aye won lojo simi pa won la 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 awon atoko ati dile won gba ladura pe oluwa koni je ki mo ta se lori aye won lona irin ajo lo si ile ijosin lati lo si olorun iku nla lo ba won pade oko ibogini eyi to kero pupo o ti won sinu koto sugbon yala ki koto gbe won mi ki lo sele jesu to mo gbogbo o te o gba won ninu koto atomo atoko atawon fun awon won wa laye won wa laye ju bayi lo oluwa yo se ninu aye wa. Praise the Lord. Oruko mi ni Oyeyemi Olayinka lati Ayobo. Mo dupe lowo Olorun fun ogun la to se ninu aye omo mi ni Joe Tuesday. Ni osanjo e mo ran ise pelu omo nebo mi. So gba to ma fi di ale, o sha so fun mi pe mommy my stomach is paining me. Mo ni what happen? Oni this afternoon when he send me message, okada hit me. Mo ni okada hit you and you did not tell me anything. Oni is two bike. They were just running and they want to cross. And me, I'm coming, it's not on. So it now hits me in my tummy. Mo ni Jesu ose. Mo sha fun lo mi alayo. O mo dupe lowo Olorun pe won wa pe mi ni le pe omo yen ti last dance pe wa lo hospital. Olorun ba mi dawo le inu to so pe won run na mo fun lo mi alayo lati gba yen ko complain inu yen mo. Praise the Lord. Amen. Ninu osu tutun ati to ku lodun yi o ni so mo nu. O ni so konu. O ni so ara re nu. Awon mama dupe Olorun fun itulasun aye omo won pa won ran nise loju ona okada gba ko so titi to fi dasale ti nu bere si ni run. Ṣugbọn won fun lomi yerun ti won dupe lori oro meji pe Oluwa mu kinu run ko lo Oluwa si tu gbomo yi ko je kokada ko se kini o ko so odo ku mo won lowo. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun alaye. Oruko mi ni Mr. Akinola lati Paja. Mo dupe lowo Olorun alaye lori omo mi kan ni ojo Wednesday moju Thursday. Mama e sape mi lori nkan bi 5:30 sape awon wa lo hospital mo ni kilode oni pe nkan yen kan jiun ni nkan bi ago kan oru ni pe oju nkan lo sara omo yen pe ngba to ma ri bayi o ti gan o ti ranju soke ipe la won si asare gbe mo sare wa si bi bayi ni ojo laaro Thursday mo wa ro mi alayo mo wole mo pray mo dupe lowo Olorun pe Olorun gba gbogbo ogo omo na ti lala fe ba mi so pe Jesu o se o abiamo o ni so omo nu o but how far ni bo seno no wa am mom is appreciating God over a friend's son that God preserved the life that overnight the child died but God be the glory God revived the child back and the water of life here was used on the same child and today the child has regained the consciousness. Praise the Lord. Oruko mi ni Ajinre Paul Esupofo lati CSC month of testimony. But one saw testimony in Benjamin TFA, Jared, 3 million, Kakun. Nija, Dogun, Mansi program, New York, it's about the Paris in Bonton Last Lossibe. Oh, I select one moving a car for me. One time where it's quick, to your co beamer. Remember more Timbad, if I couldn't leave me a lion here. Be Missing Lutti, me yato. Ulua Maniki, car, Jesus, say, let me tassi or regumerary. My wallow, low. Quay, oh, meeting Batty for walk. Tit Bogu left my slow joy and quay me, Yanolo, my jay. So mo wa so fun mirin yen mo ni e lo mu pure water kan wa o ba mu pure water wa ma fa Jesu se si ba ni kan lo mu fun le won so pon ma si se abe fun ni pe time e ti lo but e se kese to mu omi lo bere si ro bi o de bi omo yen gbogbo yen wa n pariwo pe mi yen wa ko loyun emi o so ko loyun so gbo mo se wa joko sibe o lo wa so iwo lo se fun ra e o ya lo give testimony tori e mo se jade. Praise the Lord. Elekeji omo kan safu lowo ni ede o wa ninu run so mo mewa wa ba mi pe won so pe nurun segun o mo ni eh e lo gbadura si o le yin na le gbadura si mo ni e so fun lohun to wa yen ko mu pure water yo kan ko pe Jesu osile meje si o de pe Jesu osile meje o de mu o wa n pe wa pe ah iru adura wo ni yen mo ni adura ti Jesu. Praise the Lord. Amen. Se Jesu se lodo re
ó dẹ̀ paru ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Amen. Our that deception God for God did for what Jesus she did in the life of two people. One, a pregnant woman that the time is fast, the period to deliver as passed, and the prayer water was used for the woman, and the woman delivered safely instead of being operated on. And secondly, that was a particular boy serving far away in Eden, and he asked the person to pick just a pint of sachet water and to say thank you Jesus seven times on it. After the usage, God delivered the child from stomach upset. Praise the Lord. I want to sing just a song. Oruko mi ni Pastor Oluwagbemi lati Ayobo. Agbara Olorun be lori oke yi o. Yago yago sataniya. Amen. God of time. The last time I came here, one of my son in the Lord with half conversation, one to the other. But immediately I left this place. Before I get to that junction, I have my phone just rang. When I pick it, he said, Daddy, send me your account number. Immediately I send it to him. Before I got home, something happened. Yes. Amen. Igbagbo kan ti mo fe ke mu nlo lati bi bayi lo. Before we leave this program, something great will happen in my life. Tell your neighbor, it's mine. Today's blessing is ours in Jesus' name. I'm about to call Olorun fun to la se pe ni osa to koja kan to kuro ni ikan na omo ninu Oluwa pe awon o wi pe baba e fi ibi ifowo si yin pamo sowo si mi kan to dele. Ohun rere sele loni ko to dele ohun rere yo sele ninu aye re. This Friday, I appreciate God for God's protection over the life and the family in entirety. We also appreciate God for deliverance of the family, and also appreciate God that the plan of enemy over the children did not come to pass. Won dupe Olorun fun ipamọ ati abul. Won si dupe pe Oluwa je ki aba isu ati ota ko bori awon omo. This writer is appreciating God for God's salvation, appreciating God for God's protection, provision, and appreciating that today God added years to the year of the writer. We appreciate God. And he took away dupe Olorun fun igbala abo ati gbogbo re to lo wa se polo asi to fi odunkun odun aye awon. This writer is appreciating God that God has done something great in the life of the writer and in the family. We also appreciate God that God opened the understanding of this writer and empower the spirit of this writer. Won dupe Olorun fun Oluwa seun rere ninu ebi awon o se awon niye o si tun fi agbara kun won. The writer, this another writer, is appreciating God for what God did, that God gave the writer to escape through the hurts, evil, sickness, problem of last year. Granted the family, the children, the entire family of the writer success in the new year. Won dupe Olorun pe Oluwa mu awon la gbogbo isoro wahala abamo osi iponju ati aisan odun to koja o mu awon wonu odun tutu pelu ayo ati aseyori rere so ti se lodo re to mo po ti se lodo mi emi o korin yin o mi o mo bi o ba ti kan e ba mi ko papo. I never see this kind of before. I never see this kind of before. Oh, this God do na wa. Oh, this God do. This God do. This God do. I never see this kind of before. Wonder. I never see you. Wonder. I never see this kind of before. Wonder. Praise the living Jesus. Ebekaye Jesus alaye. I used to tell us something. Mo ma so nkan fun wa. Whenever you are here. Gbogbo ta ba ti wa niyin. Just equip yourself with your faith. Ri daju ko fi igbagbo re dera re lamure. Faith in whatever we do here. Igbagbo ninu gbogbo ta ba se niyin. Faith in the power of God in that water. Igbagbo ninu agbara Olorun ti be ninu omi yi ni. Can you see another way the water is being used now? Nje ri bi olobiran se tun lomi yi. Faith in that covenanted statement of thank you Jesus. Ati igbagbo ninu oro majemu ni Jesu se.
The day I use that statement. Ijo temi na koko lo oro na. With that water. Pelu mi ye yi. On a neighbor's girl. Lori omobirin ara alajolugbelepo ko. She was rushed to my house. Won gbe won digbadigba dele mi. She was gone. O ti koja lo, o ti fe ku. When I said they gathered together, Uncle Roundjopo, and I was telling you know my former assembly, I said be saying thank you Jesus. Mo ma ko ni bi ta ti ma se tele a ma so pe Jesus se. No, with my former, the people that gathered together, the girl is from my former assembly, and I was telling them, the parents, the neighbors, be saying thank you Jesus. Mo wa wi pe ki gbo ara ore ko be se so pe Jesus se o wa lati ijo ti mo ti kuro tele. They were feeling reluctant. O wa jo won loju pe ki lo tun wi. What's your problem? Ki wa ni isoro arakunrin yi bayi. We don't say this one here. A n se ba n so be lohun tele. Say thank you Jesus. A se so pe Jesus se. My wife go and bring that water. Aya mi mumi yi na wa. They were just looking at me. O bere si ni wo won bi padan. I poured the water on the girl. Mo do mi ilo mo ilori. Put it in her mouth. Mo fi so inu re. Later she opened her eyes. Ko pe jojo lo laju. And she was looking. O bere si ni wo rara ra. Where they brought her from their house into my own house. Won gbe wa lati ile won si ile temi ni. Where am I? Ibo ni mo wa yi. I said, can you recognize me? Nje o da mi mo bi? They said yes. O ni be ni. You are a pastor. Ayin ni olusagutan. Where am I here? Ki ni mo wa ni fun? Why are people gathering over me? Ki wa ni gbogbo eyan wa n kora jopo le mi lori fun bayi. There is power in that word. Oro no o lagbara ninu. Thank you Jesus. Jesus se. Death will be raised. Eku yo jidide. Now you are still alive. O iwa laye loni. You are living soul. O je alayo kan. Why can't you have that faith? O se nigbagbo yi. Whenever they say thank you Jesus, and say it enthusiastically. Toba ti ni so pe Jesus se so pelu gbogbo idunu okan re. And it shall be well with us. Yo se dara fun wa. We have testimonies. Anyo opolopo eri. Our daddy said somebody requested for his account number. When he can bere before pamo si won. And before you know it. Kan to mo. Gbemo don enter. O rere ti wonu re wa. This month. Loshu yi. They will call for your account number. Won bere fun ifowopamo si temi ati ti re. Gbemo we enter. O rere to joju yo wonu re. We have a lot of testimonies. Alopolopo eri. Accident. Ijamba oko. God save them. Olorun gba won la. So many things. Asopolopo bi eri eyi. If I were you. To ba je pe mi yo. When testimonies are going on like this. Nigba ti eri ba nlo bayi. I will just kill myself into them. Emi gan yo wa fira mi sinu awon eri won yi. Remember that one, say take a sachet of pure water. Oni mu kan ninu omi to ba rira. Say thank you Jesus 7 times. So pe Jesus se le meje sinu re. Drink it. Ko da ku damu. Use it. Ko lo. Testimony follow. Iyanu ati eri si tele. Melo la fe ka. How many do you want to atomize? Osu yi osu kini won pe fun wa. This month is my month of what? Osu eri. My month of testimony. Emi o de eri. I shall have great testimonies. Emi o ni eri. I have bountiful testimonies. Ma koja mi olugba. Bala. This month. Bajura mi. Láti wọ́ bá pẹ́ lómi. Ẹlòmíràn. Máa ṣe kọjá mi. Olúwa Jésù. Jésù. Bọ àdúrà mi. Láti wọ́ bá pẹ́ lómi. Ẹlòmíràn. Father, we bless your holy name today because you are a God that can never fail. When you promise, you can never fail. It is only man that will promise and fail. But you are a God of all flesh. And you say, is there anything too hard for you to do? Nothing. Father, today we bless your name for what you have done for us. And what you have started again today, even throughout this month. Father, accept our praises today in Jesus' name. Amen. Mighty Father, all these testimonies will be permanent in Jesus' name. Amen. The blessings of this testimony will be permanent in Jesus' name. And as we are here, expecting our own testimony. And you have promised us that this month is a month of testimony. And these people, you have brought every one of us together to partake
in the testimonies of this month. I pray, Lord, we will not be disappointed in Jesus' name. Oh, what we need to do, oh, what we need to shelf, oh, what we need to put in place this month for our blessings to come, for us to have testimonies, give us the grace to do them in Jesus' name. Father, I thank you, because I know you have answered. In Jesus' name, I pray. Praise the living Jesus. Our prophetic choir will now come up for their ministry. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise your God. Hallelujah. We thank God for giving us the grace to see the first Thursday of the month of March. Olorun to se ileri. Nitori pe ileri to se fun us ife anu mu ise. Tori pe ko ise niyan to ma soro. Ti ko ma so pe won o so be mo. To ba so o be se ni. Oh, to be loved, oh, oh, to be loved, oh, oh, to be loved, oh, Jesus me, oh, to be, oh, to be, oh, to be loved, oh, oh, to be loved, oh, oh, to be loved, oh. Yes, me. Oh, so be. Oh, so be. Oh, so be. Baba. Oh, so be. Baba. Oh, so be. Oh, so be. Baba. Oh, so be. Oh, so be. Yes, me. Oh, so be. Oh, so be. Baba. Oh, so be. Oh, so be. Baba. Oh, so be. Oh, yes, me. Oh, so be. Se fi gbekele re sinu eniyan fi sinu Jesu nikan o to bi loba o Jesu ni o to bi sori ko ni so ko ma mu se o ko ni wi ko ma se ki so me eniyan ti ko ba kuro o Jesu ni o to bi o so bi o to bi loba o to bi baba O so be loba o so be loba o so be loba o Jesus me o so be baba o so be loba o ma so be o so be loba o ma so be o so be loba o so be Jesus me o so be oba ni o oba lo je ka bi o si ni gbogbo agbaye oba ni o oba lo je ka bi o si ni gbogbo agbaye oba ni o oba ni o je ni ba mi ka bi o si ni gbogbo agbaye oba ni o oba ni o oba lo je ka bi o si ni gbogbo agbaye oba to la na to lo ni o aru gege bi na o alawo tele orun baba gba elese ide dara dara oba sani oba lo je o ka bi o si ni gbogbo oba ni o oba ni o oba lo je ka bi o si ni gbogbo agbaye oba ni o oba ni o oba lo je gbogbo agbaye oba so lana so lo ni o
Àrùn gẹ́gẹ́ bí iná o, aláwọ̀ tẹ́lẹ̀ oorun bàbá gbà. Ẹlẹ́sẹ̀ idẹ dáradára, ọbọ̀sá ni ọba ló jẹ́ o, kábí ọ sí ní gbogbo àgbà. Ọba ni ó, ọba ló jẹ́, ọba ló jẹ́ o, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba ni ó, alágbára gíga gíga nínú àwọn ọ̀run. Ọlọ́run tó pọ̀ láàánú. Ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba jẹ́ rẹ̀, ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba sani ó, ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Ọba ni ó, ọba ló jẹ́, kábí ọ sí ní gbogbo àgbáyé. Praise the Lord. Praise. Amen. We want to thank God once again for today. Because today is a special day. Torí pé èyí jẹ́ ọjọ́ tí ó yàtọ̀. Even to witness this day, the second day of the new month, the month of March, year 2017, is a great thing. Wípé ojú alábàápín láti rí ọjọ́ kejì nínú oṣù kẹta, ó jẹ́ ohun ńlá. Among those that are here this morning. Láàárín gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bí lónìí. Men and women. Ọkùnrin àti obìnrin. There are some of them, the devil doesn't want them to witness this day. Lára wọn, Sàtánì ò tilẹ̀ fẹ́ kí wọ́n jẹ́ alábàápín kí wọ́n rí ọjọ́ òní. Some people don't know. Lára wọn, wọn kò tilẹ̀ mọ̀. Some can testify to this. Àwọn kan sì lè jẹ́rìí sí eléyìí. If we ask them to come forward to testify, they will know that surely he or she is one of them. Tí a bá wá sọ pé kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n wá síwájú, irúfẹ́ wọn mọ̀ dájú wípé àwọn jẹ́ lára wọn. And nobody can boast. Saying it's because of this, because of that, probably because of my righteousness, or because of my good works, or because I am great, because I come from a noble family, and that's why I'm able to witness this way. No, there's nothing like that. Kò sì sí ẹnikẹ́ni láàrin wọn tí ó lè yangàn wípé nítorí pé mo wá láti ìdílé ọlọ́lá ni, àbí nítorí pé mo jẹ́ ilé ìtàbí mo jẹ́ tọ̀hún, ni Ọlọ́run ṣe fi dá mi sí lónìí rárá o. Not by power, not by might. Kì í ṣe nípa ipá tàbí agbára. But just by his grace. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ nìkan ni. The devil doesn't want you to witness this day, you. Èṣù ò fẹ́ kó o mọ ọjọ́ ìní. The devil did not want you to witness this day. Irun ẹ̀yìn lọ ṣe dáadáa. Èṣù ò fẹ́ kó o mọ ọjọ́ ìní. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀. God is mercy. Torí pé ó fẹ́ràn ẹ̀. Because he loves you. So tá a bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó yá dúpẹ́ dáadáa, kó dẹ̀ mú irun yẹn kó lọ tún ṣe tó ti gbọ́. Praise the Lord. Hallelujah. Because of time. Nítorí àkókò wa. If you know that it's not because of your hamlet or concussion. Bóyá òun sọ sọpá mi àbí òun fi sí abẹ́ gbèrè àbí òun fẹ́ sábẹ́ pílò ló ṣe wà láyé tó pẹ́lú mìíràn wọn. Tí bá ti fi sábẹ́ pílò kò sájẹ náà. A nítorí bẹ́ẹ̀ ni. Praise the Lord. Hallelujah. If you are one of them. Tí o bá jẹ́ kan lára wọn. I want you to repent this day. Mo fẹ́ kí olonúkúwàdà lónìí, maybe because you are one of them, because you have charm that you normally place under your pillow, that is why you think God is sparing your life. I want you to repent this morning. This day. Lónìí. He wants you to appreciate him. A fẹ́ fi ìmọ̀re wa hàn sí. If you know that not by power, not by might, do our life. Tó bá dá lójú wípé kì í ṣe nípa ẹ̀pá tàbí agbára rẹ ló ṣe wà láyé lónìí. Not even because of our prayers. Àti wípé kì í tẹ̀ ṣe nítorí àdúrà rẹ kan. Some people can go say, 40 days mi mẹ́ta mo máa ń gbà láàrin ọdún kì í dẹ̀ já létí ọ̀run mo sì ní wà láyé that is nothing like that not by power not by mind. Some that people will even be boss because they say that okay every year I normally have 40 days fasting and prayer 3 times in a year and that is why I'm alive today. Don't be boss, it's not because of your prayer. Some people will say wòlíì gidi ni mí èmi ò ṣe wòlíì
ko tori esi ba ko ja oluwa ti fi han mi baba ah tori pe wo le mi that's why my life some people say because I'm a great geo I can pray very well I am this there is nothing like that even at all you are a miracle worker definitely there is no miracle that can rot without the knowledge of God or without his power boya nitori pe o ro pe ah olugbasile ijo ni o tabi o ti e lo ri pe ah woli adinu rode ni o ohun ko n to ba ti le koja bi sisin ko ba koja ni o ti ri lọlọrun se da o si rara o tori pe ko si ohun to le sele ti olorun ko mo nipa re praise the lord hallelujah ta ba ti n dupe momo ke yin olorun daada tori pe nu omo yin ah ti ba ti koja lo sugbon olorun nu anu e o da yin sinu omo yin personal message for our mother back on the day sori na ta ba tin dupe ka ma dupe se mi ta ba ko dupe a ka ma wo pe ke olohun ti e se na ani ko ra moto fun mi ko ra moto bi gbogbo awon aburo mi lo ti ko le mi o kini a ma ronu si ko to le kilo ti e fi de dupe fun ah ma se be le if I be doing that before please today repent change before your own good and therefore let's appreciate him for the great things God has done in your life let's appreciate him e je ka fi mere wa han fun ohun alagbara ti olohun ti se ninu aye wa Jesus, then we pray. Amen. How many hours have we spent to appreciate him? Ìṣẹ́jú mélòó tàbí wákàtí mélòó lò láti fi wákàtí mélòó lo ti lò láti yin Ọlọ́run? How many hours have we spent to appreciate him? Wákàtí mélòó gan lo ti lò láti fi ìmoore rẹ hàn sí Ọlọ́run? Pardon? Just less than 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta péré. But within that period. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú mẹ́ta yìí. Those that have done it with understanding. Àwọn tó ṣe léyìí pẹ̀lú ìṣíníye. God has done great things in their life. Olúwa ti ṣe ohun lánàá ayé wọn. I am telling you the truth. Mo sọ ti tọrọ fún ọ. Whatever you could not do, begin to do right now. Ohunkóhun tó lè ṣe máa ṣe wọ́n báyìí. That's right. Anything you could not do, begin to do right now. Ohunkóhun yòówù tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe wọ́n báyìí. Anything you could not do, begin to do right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe wọ́n báyìí. Anything at all. Ohunkóhun yòówù tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe wọ́n báyìí. And you will know that the Lord is great. Wàá mọ̀ wípé lọ́tìtọ́ Olúwa yìí ó jẹ́ Ọlọ́run tó tóbi. That we are serving a great God. Wípé lóòótọ́ Ọlọ́run àlàyé Ọlọ́run tó tóbi ni àwa ń sìn. A covenant keeping God. Ọlọ́run ti ń pamọ́ jẹ̀mú mọ́. A God that answered by fire. Ọlọ́run tó finá dáhùn àdúrà. A prayer answering God. Ọlọ́run tó ń dáhùn àdúrà. A God of possibility. Ọlọ́run tó mọ ohun gbogbo kó wá sí ṣíṣe. The God of Christ's apostolic church. Ọlọ́run ìjọ àpọ́sẹ́lì. The God of Christ's apostolic church. Ọlọ́run ìjọ CAC. Ọlọ́run ìjọ apostolic ti Christi. Ọlọ́run ìjọ apostolic ti Christi. I can boast of God of apostolic church anywhere anytime. Mo lè fi Ọlọ́run ìjọ apostolic ti Christi yọgàn níbikíbi ní ìgbàkigbà. That is a great God. Nítorí pé Ọlọ́run tó tóbi ni. That is a God that answered prayer. Ó jẹ́ Ọlọ́run tó ń dáhùn àdúrà. He is a God that answered by fire. Ọ̀tọ̀ Ọlọ́run tó finá dáhùn
gbàdúrà. Bẹ́ẹ̀ni. Orí kan sí erékò sóko bí ṣídàbà. Ràpórí kan sá erékò sóko bí ṣídàbà. Ereke púrí kan sá erékò sóko bí ṣídàbà. Ereke púrí kan sá erékò sóko bí ṣídàbà. Ayiri ka pórí kan sá erékò ṣídàbà. Ereke púrí kan pórí kan sá erékò sóko bí. Ereke púrí kan sá erékò sóko bí ṣídàbà. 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 Ereke púrí kan sá erékò. Anything that will rob you, begin to do right now. Ohunkóhun yòówù tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe wọ́n báyìí. I see anything that you could not before, begin to do it right now. Ohunkóhun yòówù tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa ṣe wọ́n báyìí. Because he's a great God. Wọ́n ní kí ọjọ́ Ọlọ́run tí ó tóbi. Bẹ́ẹ̀ni. He's a miracle working God. Ọjọ́ Ọlọ́run tó ṣiṣẹ́ àmì àti ìyanu. The God of Christ Apostolic Church is a miracle working God. Ọlọ́run ìjọ apostolic ti nísì ọjọ́ Ọlọ́run ṣe àmì àti ìyanu. He's the God of the apostles. And God of the prophet of old. Òhun ni Ọlọ́run àwọn apọ́sẹ̀lẹ̀ tó Ọlọ́run àwọn wòlíì gbani. Orika porika siri kasira. The God of apostle Joseph Aya Babalola. Ọlọ́run apọ́sẹ̀lẹ̀ Ayọ̀dẹ́lẹ̀ Babalola. He is a great God. Ọlọ́run tí ó tóbi ni. Bẹ́ẹ̀ni. Our God is a great God. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tí ó tóbi. Orika porika siri kosokogo. Thank you Jesus. Jesus Oshé. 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 Aha. Bẹ́ẹ̀ni. Amen. He wants me to demonstrate his power in your midst. Ó fẹ́ kí n fi kí n ṣàfihàn agbára rẹ̀ láàrin yín. He wants me to demonstrate his power in your midst. Ó fẹ́ kí n ṣàfihàn agbára rẹ̀ láàrin yín. I will just sit down here. Màá kàn jókòó. If you know that God has touched your life in one area or the other. Tí ó bá dá ọ lójú sí ọmọ wípé Ọlọ́run ti fi ọwọ́ tó ayé rẹ ní ọ̀nà kan tàbí ẹ̀kejì. No manipulation please. Kó má ṣe sí àyíníkẹ́ rárá. No pretense. Má ṣe gbọ́ ara rẹ. There is nothing like that. Kó má sì rú ẹ̀ rárá. You know you are before God. Ṣé o mọ̀ dájú pé o wà níwájú Ọlọ́run? If God has not done anything, don't drink of water so that in order to put a servant to shame. There is nothing like that. Má ṣe díbọ́ wípé jẹ́ kí n jáde kí n má bàá dójú tì ránṣẹ́ Ọlọ́run rárá o. No, it's nothing like that. Kó mọ̀ kò sí rú ẹ̀ rárá. You know God has touched your life in one area or the other. O mọ̀ dájú pé Ọlọ́run ti fi ọwọ́ kan ayé rẹ ní ọ̀nà kan tàbí ẹ̀kejì. You know that God has touched you in one area or the other. O mọ̀ pé Ọlọ́run ti fi ọwọ́ tún ayé rẹ fọwọ́ kan ayé rẹ ní ọ̀nà kan tàbí ẹ̀kejì. Just rush to the front. Fáre síwájú. No manipulation please. Kó má ṣe sí àyídáyidà rárá. No manipulation please. Kó má ṣe sí àyídáyidà rárá. No manipulation please. Kó má ṣe sí àyídáyidà rárá. No pretense. Má ṣe díbọ́n rárá. Bẹ́ẹ̀ ni. Oh yes. Amen. Amen.
because you are not ready to cooperate with the devil by hiding what God has done in your life. Nítorí pé òfò sọ pọ̀ pẹ̀lú Sátani láti fi pamọ́ ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ. I hope you understand what I'm saying. Àmọ́ nígbàgbọ́ pé òye ohun tí mo sọ gan yí ọ. Isn't it? Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó pẹ́ ẹlòmíràn. There's some people. Èṣù àṣọ pé má sọ òmàrà. Àwọn máa fojú sí ẹ lára pòórà mọ́tọ̀. Tọ́lọ́ bá ti ṣe ìkọ́ mi máa ń pamọ́ ni. Tó bá ti ẹ̀kọ́lé fún mi gan ká, màáyé àṣọ pé mi ò tí ì kọ́lé o. Praise the Lord. Hallelujah. There are some people. Tíbàtí ẹbí mi màáyé ara ń fọ ọmọ yẹn, màá ra pẹ̀ dáadáa. Máke ọmọ máke kọ́ máa tún lọ ọmọ. Praise the Lord. Hallelujah. The devil is very short too. Alárekereke ni Sátani. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I have done a lot. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀. I have done more than this. Mo ti ṣe jù báyìí lọ. And I want the rest to come forward. Mo fẹ́ kí àwọn tó kù kí wọ́n wá síwájú. Amen. In order to confirm. Láti fi ẹsẹ̀ eléyìí múlẹ̀. That this ministration is divine. Wípé iṣẹ́ ìránṣẹ́ yìí láti òkè wá ni. It's neither demonic or manipulation. Kì í ṣe láti ọwọ́ ẹ̀mí àìmọ́ tàbí àyídáyidà. There is nothing like that. Rárá kò rí bẹ́ẹ̀. Because this morning. Torí pé láàárọ̀ yìí. The Lord will even do more. Olúwa yóò tún ṣe sí. To your amazement. Sí ìyàlẹ́nu rẹ. And ye shall witness it. Ẹ̀yin yóò sì rí. I will sit down here. Màá jókòó níbí. And the power of God will follow you. Agbára Ọlọ́run yóò sì balẹ̀ yín. To wrought more miracle in your life. Láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi àti iṣẹ́ agbára nínú ayé yín. Amen. Amen. Do know something? Ǹjẹ́ mo nǹkan bí? Some people don't even believe. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́. Àwọn kan wà àwọn ò gbàgbọ́. There are some people that do not believe. Ah, irọ́ ló ń pa ọ. He's lying. Eléyìí ṣe Ọlọ́run, eléyìí ṣe agbára Ọlọ́run o. This is not the power of God. This is not the power of God at all. Why? Kí ló dé?
Amen. Amen. You are ready to testify. Oshetan lati jeri. Right now. Lowo lowo bayi. Raise up your hand. No, awo re soke. Oyamo. Ni aro yi ngba ti mo ji ese yo se gbe. Mo wa ni se mi o wa ni lo ni sugbon mo wo bi omo odun kan to rin titi ti mo fi debi lati agoro. Sugba ti mo de enu gate ni inu church, o sa kan lo gba bagi lowo mi ti won mu mi lo si ori ijoko sugbon nisin mo le fo soke ba. Hallelujah. Amo mi. Amen. Amen. Our mommy is appreciating the King of Glory that this morning when she woke up with pains in her leg that she could not even move that leg. She's as if she crawled from her grotto to this place. But even when she was coming in this morning, an usher collected her bag. But now she could lift up the leg. She could even jump up with the leg. She's appreciating God for that. Now see her jumping up. Amen. Amen. Is it of God? Se ti Olorun ni. Olorun lo se agbo nko. Mama. Ke ka ojo eni. To fi ma pe 21 days. E wa ri nkan kan ti o sele. Jesus se. E tun wa pada wo lati wa je. Personal message for mommy. Jesus se. Amen. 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 Another person. Listen. Praise the Lord. Hallelujah. Ni ijejo bi ati osu meta mo ti ni awon x ni bibi pe eyin mi yen fe hook mi o le se mi o le lo fun kan to lagbara ni jejo won ni ka sa wa siwaju mo pe kin to de de mo sa fi gbagbo wa siwaju njo yen mo ni mo a so fun olorun pe leni o ti olorun ba le se ti mo wa okay ni si wa je o si ti to bi olorun but ni early this morning mo ri pe ara mi yayato olohun wa perfect healing God is here indeed. Hallelujah. Amen. Amen. Yeah, for the past 3 months, our father here is testifying to the glory of the Lord that she has a severe back pain that she could not even move her hands very well. Last week, our daddy was telling them that if you know that the Lord God has done one or two things in your life, come forward. He came forward this morning. The Lord God perfected that thing which he had started last week in his life, that he can move his hand. The pain was no more there. Amen. Amen. Praise the Lord. Praise the living Jesus. Early this morning, when I came into this auditorium, all my body was heavy. But as our daddy was ministering, I just saw like a fire is burning through me and my body was light. Yeah. Amen. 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 Laaro yi arakunrin wa won ni igba ta o wonu gbogbon yi wa awon ri pe o da bi igba si ara won wuwo ririnrin sugbon igba ti ise ran se bere awon ri pe da bi igba ti no lie agbara won koja ara won si fuye. Amen. Amen. Boni mama e wa. Boni mama e wa. My mommy is not around at all. I don't know her whereabout. O ti ko si mo. She is still alive but I don't know her whereabout now. O gbadua gbogbo ire re to wa lowo ya ikun lo ko gba fun e ba fe challenge mi ko ma bo nbi ba to gbo iwo sa gbadua yen. You want to prosper, you want to make it in life, gbadua yen dada ko oluwa gbogbo ire mi to ki sejo mama e o iya e na the same thing ati ya ya re ashiri be ki se forte o ma ra ki o se o ki se forte iya egbe to wa niyan ya to bi yaya up to great grandmother so ki sejo won yo ti yan iwo ni ko gbadua yin ko oluwa gbogbo ire mi to wa lowo iya mi gba fun mi gbogbo ire loruko Jesu ni seru aye. Amen. Where do fellowship ati call aye. Please pray that prayer very well. Ko de fe aye fun Jesu patapata adua nikan o to tori pe Olorun fe lo e. God has a purpose for your life. Olorun fe ko sumo ko fi gbogbo aye e fun papata then awa dowole awa se nkan ti ogun o lero nipa tara nipa temi because we are still coming back to share your testimony whether the devil like it shall be well with you that name of Jesus. Amen. Yes sir.
I have an accident yesterday, and I hit my chest on an iron. So getting here, but I just believe, before I came down here, I believe that when I get here, that the Lord will do it. I never even say that I want to use drugs. But when I reach here and you are saying, you should be saying, thank you, Jesus. And I said it wholeheartedly, and I could not feel the pains now. Hallelujah. Àwọn arákùnrin wa, praise the Lord. Àwọn arákùnrin wa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní àná àwọn ní ìjàmbá tó jẹ́ pé nígbà tí ìjàmbá yẹn ṣẹlẹ̀ àwọn fi àyà wọn gbá irin láti àná yẹn ni ìrora ńlá ti wà nínú àyà wọn àwọn sì gbàgbọ́ pé táwọn bá débí láàárọ̀ yìí Ọlọ́run yóò mú àwọn ọmọláradá nígbà tí bàbá bẹ̀rẹ̀ sọ pé ká máa sọ Jésù ọṣẹ́ wọn náà bẹ̀rẹ̀ sí sọ Jésù ọṣẹ́ yìí dáadáa àwọn rí pé gbogbo ìrora tó wà nínú àyà wọn yìí ó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Amen. Kó máa gbàdúrà lórí ogun ìdílé. Kó gbà dáadáa. Pray over foundational battle. Torí pé wọn ò fẹ́ kí ọmọ ènìyàn kó pẹ́ láyé. Kó gbàdúrà dáadáa kó dẹ̀ súnmọ́ lọ́run pátápátá. Olúwa yóò sì ràn ẹ́ lọ́wọ́. Amen. Yes, next person, quickly. Praise the Lord. Hallelujah. Ó ṣẹlẹ̀ lánàá wípé dádì sọ fún mi pé ṣé màá lọ sọ́fíìsì mo ní mo fẹ́ rest. So mo wá sùn láti bí nǹkan 9. Màá jí màá sùn ó ṣàdí 5 mo wá jí mo lọ sí city room. Mo wá fẹ́ kọ nǹkan bóyá lẹ́tà kan. So mo wá mú ìwé kan mo ṣáà gbé lẹ́tà tí mo fẹ́ kọ yẹn mo gbé lórí ìwé yẹn. Mo wá kọ lẹ́tà yẹn tán mo kàn rún mo jù síta. Mo wá mú ìwé yẹn mo fi ń fátẹ́gùn. Mo wá rí ìwé yẹn so mo wá ka ìwé yẹn. Ìwé yẹn wá sọ ní ó sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run ìran ọ̀run ó wá fi ó fi han ẹni yẹn tó kọ ìwé yẹn. So mo wá kàwé yẹn. Nígbà tí mo kàwé yẹn Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ẹni yẹn sọ. Ó jẹ́ kí ọkàn mi ṣí kúrò ní iṣẹ́ èṣù kúrò nínú iṣẹ́ rẹ̀. So mo fi ayé mi fún Jésù ní àná yẹn. Nígbà tí dádì wá sọ fún mi ní àárọ̀ yìí pé ṣé màá lọ sọ́fíìsì ni àbí màá lọ chọ́ọ̀chì. Ẹ̀mí yẹn ní ọ́fíìsì ni ó lọ. Mo ní tí n bá lọ sọ́fíìsì kí mo fẹ́ máa ṣe lẹ́yìn kankan jókòó jẹ́ kí n máa lọ sí chọ́ọ̀chì torí Ọlọ́run tún bá mi pàdé nínú iṣẹ́ rẹ̀ ní òní. So wọ́n ti wá ń sọ fún mi tipẹ́ wípé Emmanuel ní Jésù ni Olúwa. Mo wá rò pé kí n ní Jésù pé báwo máa ṣe fi ayé mi fún báwo wọ́n ṣe máa ń ṣe báwo wọ́n ṣe ń gba Jésù. Mo ní ìwé bọ́ọ̀nà bá fẹ́ gbá mi kó gbá mi bọ láti àná yẹn mi ò tiẹ̀ lè sùn rárá mi ò lè tí n bá ti sùn báyìí màá tún pray pé èmi náà pray lóru èmi náà gbàdúrà àtàná yẹn Ọlọ́run ti gba ayé mi so. Hallelujah. Amen. Yesterday, the daddy of our brother asked him if he will be going to the office or not, and he decided that he wants to rest, he wants to relax himself. While at home, when he was at home, he saw a book. He was using the book to find himself, and a leaflet came up, dropped from the book, from that book. And he read through the leaflet. He saw the revelation of somebody that was shown in heaven, and from there he marveled and he gave his life to Jesus Christ. Even before they have been telling him, give your life to Jesus Christ, but he refused that. How can I give my life to Jesus Christ? I don't even know how to give my life to Jesus Christ. But that yesterday, the Lord God met with him, and even right from yesterday to this moment, he could see the hand of God in his life. He could do what he could not do before. He could pray, and the Lord God has changed his life. Amen. Amen. Where do you fellowship, sir? Mula tin Justin, sir. Where do you fellowship? Mula tin CAC no more. Ka to bi e lati ya e soto. Ka to bi e rara. Ninu ise Oluwa ibe ni re re wa. Nipa bẹ Thus says the Lord, my son, give your life to me. A personal message for our brother. I love you. I have a purpose for your life. You have been dedicated unto me from the womb. I love you, my son. I love you. I want to use you. You are one of the end time vessels. I want to use you this end time because this is the last days. I will soon come. Give your life to me. There is nothing in this world. I love you. Set of fools, peace be unto you. Amen.
Amen. Amen. You got the message, sir. Show your email, sir. Oh yeah. Catch the lady. You said that phone. Please work on it, and it shall be well with you. Latano ni ori yen n fo mi mo wa fi se mo wa mu omi alayo mo wa fi fi si na bawo ni ori eleyi nda mi lamu bayi o ti nda mi lamu ti pe to ba ya o ma n kiri gbogbo ori mi lati de sale o sha ma n kiri be ni mo ni wa se igbagbo mi nu ko to ni abi ki n fi ilana musulumi le ki n le tan ona church ni sha Olorun wa so ni pe iwo sha ma lo church ko gbadura mo ni pe okay o nkan ti mo fe fi se ni o ni pe ma pe o ni pe amalewa wo wo wa gba mi le amalewa wa gba mi le mo wa so be mo wa so be ma le ni tu mo de mo ti ri baba nkan ti baba ko ti jade ko wa gbadura inu mi ko dun nkan ti baba wa jade to fi gbadura ba to n gbadura to n soro ni pe kaluku ko so ni pe Jesu o se okay mo wa so ni pe Jesu o se nko to n kiri lara mi yan o wa dabi pe ina ni o wa jade o wa jade lo o wa jade lo o wa jade lo gbogbo ara mi wa ya hallelujah yesterday our mommy she has a severe headache it's as if something is moving around her head to every part of her body but she decided that she will come to the church of God this morning while she was there she was saying God of Omolewa come and meet with me God of Omolewa come and meet with me even when she said that why daddy was not out she wasn't happy but when she saw daddy when daddy started his administration she was saying thank God thank you Jesus why daddy said we should say thank you Jesus she started saying thank you Jesus and it's as if a fire run through her body and that problem something that was moving in her body ran out with that fire and now she's okay she's appreciating God amen amen I told the ministers of God few days ago abi ojo melo seyin I told them money God told me that this thanks to Jesus he has empowered it that confession has been empowered the more wi pe Jesu se yi Olorun lo tun ti ro ni agbara ju ti ateyin wa lo and God told me that people when they come wi pe nigba ta eyan ba wa wa some people may see this prayer point as meaningless wa awon eyan le ri pe koko adura pe Jesu se yi won le ri pe ko ni tumo but when they see the wonders God is through that confession nígbà tí wọ́n bá rí iṣẹ́ agbára tí ọlọ́run ṣe nípasẹ̀ wípé à ń jẹ́wọ́ wípé jésù ò ṣe yìí. Some people will go into research what is in this thank you Jesus. Àwọn èèyàn wà lọ́wọ́ ṣe wá ìwádìí lẹ̀ pé kí ló wà nù jésù ò ṣe yìí gan. Because they will marvel. Torí pé a máa yà wọ́n lẹ́nu ni. And God will begin to prove that thank you Jesus wherever it is confessed all over the world. Ìpè Olúwa yóò sì bẹ̀rẹ̀ sí ni máa fi ìdí Jésù ò ṣe yìí níbi kíbi tá a bá ti sọ pé Jésù ò ṣe Olúwa yóò máa fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé àwọn èèyàn bẹ́ẹ̀. Because it's a strong covenant with me and this ministry. Nítorí pé ó jẹ́ májẹ̀mú Ọlọ́run pẹ̀lú mi àti iṣẹ́ ìránṣẹ́ tó fi lé mi lọ́wọ́. Whenever people come say mú gbà tán bá tó sọ pé sọpẹ́tàkùjọ àbí kò gbọ́ nǹkan tí mo sọ àbí gbogbo nǹkan tí mo sọ délẹ̀ mo lé àwọn àjẹfẹ́ pa mí pọ́n ti gbé mi hànú mọ́ orí báyìí wọ́n ti fẹ́ ọ̀ tó kí n máa sọ pé ṣé kí n máa dúpẹ́ lọ́wọ́ wọ́n fẹ́ pa mí ni. At times when people queue up and I told them saying thank you Jesus some will even marvel and say don't you hear what I'm saying I said the witches want to kill me you say I should be saying thank you Jesus so I should be saying thank you Jesus because they want to kill me. It's not by power nor by might. Kì í ṣe nípa ipá tàbí agbára rárá. It's just his covenant with his servant. Má jẹ̀mú rẹ̀ pẹ̀lú ìránṣẹ́ rẹ̀ ni. And therefore, nítorí ìdí èyí, all you need to do is to believe. Ohun tó nílò láti ṣe náà ni kí ọkàn gbàgbọ́. Not by power but might that God win battles for you. Kì í ṣe nípa ipá tàbí agbára lọ́lọ́run ṣe ń jagun tó ń ṣẹ́gun fún ọ. Just the grace of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni. It's just his mercy. Àánú ni. Nobody can boast of anything. Kò sẹ́nikẹ́ni tó lè fi ohunkóhun yangàn. Àrí ẹni tó pọ̀ ọmọ ẹ dákú tó sọ pé Jésù ṣe táwọn èèyàn rò pé jẹ́ mọ̀mọ́ yẹn ti ya wèrè ọmọ yẹn dákú sọ pé jẹ́ ó ti pájọ ó ti fi dájọ ọmọdé yìí. Some people even when they that child, is the foolishness of God. When their child give up the goat they just say thank you Jesus. Some people will say are you mad your son your daughter is going and you are saying thank you Jesus and at the end of the day the boy will resurrect and that is the mystery of God. Mama ṣe ti gbàgbọ́ báyìí. Mo ti gbàgbọ́.
awon gbo nkan te so mo ti gbagbo e gbagbo papata mo ti gbagbo se ti faye fun jesu mo mo ti fi ara mi se fun jesu e ti gba pe jesu ni oluwa to be ni lo yo se dara fun yin amen ogun ogun po fun yin o se ri mama awon asiri kan si wa to lo ma tu fun yin te pe toru pe awon to nse yin I want to tell you for consequence. And you'll shame me. No, and your dad, Danny. Oh, nice. Take a master, I hear me from. Mama, kiss soon a cafe show record. You go soon. By Lulu, I'm going with. Oh, ma, a moderate well. A me fair bow, fear year for me to look on fair fire. A muse, if I cook. A muse, shake a cantio, yaleno. Bello omoguwi alaafia personal message for our mommy je nkan to lu wa so njoye mo se ko to so njoye yi mo after the service ke ri kan awon ran se olorun ma sha Allah ifun yo se dara fun yin mo amen mama ka mo yan olorun logo laaro yin gba tin loru yen ese mejeji o nro mi mi wa le ni ah mo ni omi alayo wa nle je lo gbe mi alayo yin ki mu mo se kin to mo mi alayo mo kan lagu ti mo wa mo mi alayo yin bayi ese e bayi o kan fun mi sile laaro e na ti mo dide o ti ro mi mo na mo n lo si church ma lo si church o mi alayo ti mo mu yen mo kan lagu mo bere si ni lagu ese yen wa fi mi sile nkan kan se mi lese mo si hallelujah in the midnight this morning mommy when she woke up in the midnight she discovered that she has pains in her two leg and she has omi alayo she now say let me just take the omi alayo when she took the omi alayo she discovered that she was sweating seriously she was sweating though she still had that pain but when she got there this morning she discovered that the pain has already disappeared amen mama yan ti pe to ten na e ya down no dupe lowo olorun ni ana ara riro ni titi de eyin mo wa pin mo ni mi o ni logun jesu to nse ni ru ma se bi daddy se wa so pe ka bere si se jesu se gbo nkan ta le se le kan ti mo bere si ni se bi gbogbo e se fo lo ni e ba mi so pe jesu se hallelujah yesterday she have severe pain in all her body that she could not even do anything she decided that she's not going to take any pills that she's going to be saying thank you Jesus she came in here this morning while daddy said we should be saying thank you Jesus she was saying thank you Jesus and all the pain disappear immediately amen so she will end lomo gospel ni won lo gospel ka tubo sumo lohun tori pe oluwa fe ki nigba to lojo ba de ke ri ohun sugbon o ta o fe ke ri oluwa ke ni pin lati sumo ohun ko to ma bojo nro bi na jo ke ni lokan lati se fe jesus ke di mo kan ke ohun ni ore yin ore ko ri ko sun awon o ta o fe ki e ri jesus te ba ku so ke ya sise lori opo oluwa sanu fun mo fe ri e gba melo na loku mo ti tori pe ti giya gan e na mo pe ti giya be ko abe ti soro aye fun mi ri no e ma bo mi mi so fun yin o mo n wa bi amo mi so nkokon fe ni kokon e ti giya gan ko se fe ke giya lasan tori pe ni orun ni simira ko si simi nu bi ko de si ere kankan bi bayi gbogbo ere ta gbogbo kan ta n pe ta n dimo wa ta n se ta n so pe mo kole lati bi de ebi kan asan anu asan ni asan ati mule mo fun ko si kankan ko si ere kankan wa wi se ri orun yen orun yen olorun ti se awon kankan le fun yin olorun o ti se awon kankan le fun yin to ti ye yin o si fe ke di ke foju ri bayi te ba foju ri nu yen wa dupe so olorun ti e foran mi to be le so ejo mo mo fi jesu ben ke ni pinu ipinu loruko jesu e o ri jesu na amen e o gbajoba amen yo si dara fun amen god bless you mama praise the lord hallelujah mo kan ri pe ni gbogbo oru mi o le sun mo n gbadura but ngba to di nkan bi ago marun mo wa fe sokale eyin mi wa ri bi pe o ti kan mi o wa le duro dada mo mu mi alayo kan mo lo fi we sugbon ko lo mo sha struggle pe mo de bi bayi laaro yi but igba ta wa n dupe yen mo wa ri pe eyin mi e mo wa feel e die lati gba yen mi wa feel e mo
In the midnight, her mommy said she could not sleep, or she now decided to be praying. While she wanted to stand up from that bed, she discovered that there is a fracture in her backbone that she has in the pain. When she came this morning, when daddy said when the ministry was going on, daddy said, "We're saying thank you, Jesus." She has a relief from that back. Even up to now, there's no pain again. Amen. Amen. If you are lying because these small children are lying because of what we eat, this is our mother, she cannot lie. She's an intellectual. Amen. Won le bori yin o sugbon ke eni pinu lati tesiwaju then ebinu kinkini ma e ma gba laye kinkini tori pe awon kan ti o ma gbin ninu o ma po gan satan ti mo weakness yin a ma gbe siwaju yin o ma to binu ke eyan ke omo eniyan won ba ba Jesu joba loruko Jesu e gba joba amen whether the devil light or not. Whether the enemy likes or not, whether the household wickedness likes or not, you surely reign with the class that amen. Ever is. Amen. Shall be well with you and your family. Amen. God bless you. Ayakamu. Oh, sorry. Ni aroyi. Mo miti ji tele bo all of a sudden. Mo kwa gbagbe so lo ni. So warrant mi lati pe mu awon omo mi lo si school. So erewe si ti fe ba mi pe o mi wa la ro ija ri pe ebi n pa mi ki n jeun ti ba le ti jeun o le lo re mi nko bi 8:30 ni mo se ma omo mi lo si school ti mo de ti mo se wa de le mo ri pe na si wa mo ni pe ki n sare plug mi pe je n try lati wa si church pe mi one last week pe ki n te ba sile so ti ba ko ti de ma le jeun ti mo se de ba ti mo de le mo ti se ounje yen ton mi kan mo bi omi gbona se da si mi ni ese ni aro yi ni o da si mi lese ko se pe aso ti mo wo o le mo mi lese ni so kini yen mo sasare gbo fi si ese yen o se nta mi gan mo lo we mo pe mi de fe lo si church laaro yi mo sa se bo aso mi to ye gan lo je n wa aso to kere bayi pe atẹgun a le ma fẹ si mi lẹsẹ mo se de mo kan joko ni bo mo n se prayer lori joko yen tori ese yen ta mi wa fe ka so kan bo bi e se joko te ni pe ka ma dupe lowo olorun yen emi o ti we pe nkan ta ba le se ka ma se mo o fi ese yen so pe mo po mi gbona lo da si mi lẹsẹ pe o ni nkan ti mo n bere lowo olorun bo mo mo pe miracle to sele laaro ipelese yi olorun ti fi idi e mule fun mi pe nkan ti mo n bere yen o ti sese ni because ese yen nisin mi ko ti da bi pe boya nkokon mo de mo bi omi gbona ba da si yan lara boya ma se yan bo laaro yi bi mo se se tan eyin gan ni mo wa mu po pe mi gbudo ma give testimony ese yi o ta mi mo rara. Praise the Lord. Amen. Our auntie is appreciating the King of Glory that this morning she did not even want to come. And she just decided in her mind that last week she was not here in the program, but this morning she must be here. And she now make up her mind that when she gets home, she will prepare a bath so that when by the time she came back home, she'll be able to eat it. While she was preparing it, a hot water pour her leg and her laps that make her to have a peppy sensation. Even she did not want to come, but she just decided to come and she sat down there with that peppy sensation in her leg while that was ministering. When daddy sit down here and he now said that we should be doing what we could not do again, she discovered that peppish things just left like that, and there's this thing that she's expecting God to do in her life, and she now believe that if God can heal her leg immediately without anything, with that hot water, she knows that God has done what she is believing God for. Amen. Amen. Where do fellowship man see the attention? Ibẹ́ wà ní oyún ẹ̀rù. Kristi mo fi bẹ̀yìn. Kristi. Kẹ̀súnmọ́ bàbá. Kristi mo fi bẹ̀yìn. Kẹ̀súnmọ́ bàbá. Kristi mo fi bẹ̀yìn. Orúkọ Jésù ẹ̀ ní kókó àìtọ́jọ́. Amen. Kẹ̀súnmọ́ pátápátápátá. Ìbínú kékeré ẹ má ṣe gbà láyè. Bó ti kéèyàn ṣẹ̀yìn tó kẹ́ dáríjì lẹ́sẹ̀kẹsẹ̀ fún àǹfààní ara yín ni o. You are not doing such a person favor by forgiving him or her.
you are not doing anybody favor by not allow impatience or anger. Ẹ̀ṣẹ̀nikẹ́ láǹfààní nígbà tẹ́ bá dárí jì ẹnikẹ́ni tó bá ṣẹ̀yìn ara yín lẹ́yìn ṣe láǹfààní. Ó ní ìdí o. Ẹ má wàá bí mi léèrè pé kí ni ìdí mo fẹ́ mọ̀ ẹ má nù. Lórúkọ Jésù yóò dára fún yín. Ogun lára Ọlọ́run ṣẹ́ fún yín o, yóò sì dára fún yín. Amen. Ọ fẹ́ sọ̀rọ̀. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí fún májẹ̀mú Ọlọ́run lórí ayé mi. Ní last Thursday of December, mo wá síbí báyìí nítorí pé àwọn ayé ti kọ àwọn lẹ́tà kan nípa mi. Nígbà tí mo lọ rí dọ́kítọ̀ mi ní December yẹn, ó sọ fún mi pé ọmọ yẹn mi ní lè dàbíi pé operation ni màá fi bí. Ṣùgbọ́n nígbà tí mo wá sí program, àwọn ọmọ tí ọmọ mi wá síbí báyìí, ọmọ ẹ̀ wá sọ fún mi pé kì í ṣáà make sure, mo ti ṣàlàyé fún ọkùnrin à, mọ́ mi wọ́n sọ pé fẹ́ẹ́ rìfá mi lọ sí Ìgàndò pé operation kankan bá wọ́n ní à. Ìpè náà pé kí n wá sí program tó tí ó ń bọ̀ ní ọ̀sẹ̀ yìí pé kí n make sure pé mo wà ó. Mo ṣáà ní òkè mi náà máa wá. Ìgbà tí mo ṣàdé ní mo yedé tán ṣe parí program tán, mo wá sáré wá sí orí ọ̀tà. Má sọ fún Ọlọ́run, mo ní Ọlọ́run mi ìfẹ́ operation lórí ayé mi. Gbogbo lẹ́tà operation lórí ayé mi, Ọlọ́run bá mi fà ya. Mo fẹ́ bí ọmọ yìí bí mo ṣe ń bí àwọn tó kù. Ṣùgbọ́n tí mo wá kúrò ní church tán tí mo délé, mo ṣáà relax, mo wà ní ṣọ́ọ̀bù mo sùn. Bí ọkùnrin yẹn kàn ṣe dé nìyẹn wá níyà. Arábìnrin èló ni àwọn aṣọ yìí, mo wá surprise wá níyà. Ṣé bí Bible mo rí níwájú yín tí ẹ̀ ń ka yìí? Dájúdájú ọmọ Ọlọ́run ni mo lọ ọmọ Ọlọ́run. Ó ní aṣọ tẹ wá dáyìí ó ti wọ́n jù. Mo ní àdáàdì èló lẹ fẹ́ san gbà yẹn. Ó wá nínú pé òun ò tiẹ̀ raṣọ, òun wá gbàdúrà fún mi ni pé gbogbo ìlérí operation lórí ayé mi Ọlọ́run ti fàya pé màá bí láyọ̀, mo ṣáà ṣe àmì. Ṣùgbọ́n tí mo wá padà lọ sí ọ̀dọ̀ dọ́kítọ̀ mi, ó ní àkòsí nǹkan táwọn lè ṣe sí pé kì í ṣáà máa lọ fún operation yẹn. Ìgbà tí mo máa mú lẹ́tà tán kọ fún mi, mo ṣáà pé ọkọ mi pé àwọn ti rìfà mi o pé mo ń lọ sí Ìgàndò nísìn. Wá ní àṣé mo lè dá lọ ni pé kí n dúró de àwọn kájọ lọ. Bá ṣe débẹ̀ ni àwọn dọ́kítọ̀ yẹn wo wọ́n ní emergency ni pé kíákíákíákíá. Wọ́n wá lọ́kọ̀ mi dààmú lọ́kọ̀ mi rí. Wọ́n ṣàṣe wọ́n wá kọ gbogbo àwọn kan tí ọkọ̀ mi máa lọ rà pé kó lọ rà. Mo wá ní ìgbà tí ànúlẹ̀ tọkọ̀ tó wá wò mí wá bèèrè pé gbogbo ọmọ mélòó mo ti bí pé ṣé mi mo bí fúnra mi, mo ní èmi fúnra mi mo bí. Ó wá ní pé kán ṣe odò ọ̀nà. So ìgbà tí ọkọ̀ mi wá padà wálé ní ọjọ́ yẹn, àwọn ọmọ wá sọ fún ọkọ mi pé Thursday pé omi ṣọ́ọ̀ṣì ta wá ní ti ìtànà pé ó ra omi ẹgbẹ́ omi yẹn lọ fún ní hospital. Ọkọ̀ mi ṣàkó gbogbo pure water yẹn, ó ṣàrù gbogbo ìwà bá mi ní hospital. Mo ní Jésù ò ṣe o pé mo dúpẹ́. Mo ṣáà wá mu omi yẹn, mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé gbogbo lẹ́tà náà Ọlọ́run fa ìyà pátápátá. Mo bí ọmọ náà láyé àti àlàáfíà. Nígbà tí mo wá bí ọmọ yìí ò tún wá ké, ó ti weak. Mo ṣáà bó ṣe bí ọmọ ṣe jáde tí mo ní Jésù ò ṣe. Àwọn nọ́ọ̀sì tó gbẹ̀bí mi náà, àwọn náà ṣàbẹ̀ sí ń pray pé you must come back to life. Mo ní amen. Jésù ò ṣe. Mo ṣáà pariwo Jésù ò ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ náà rèé, ó wà láyé. Mo dúpẹ́ nígbà tí ó tún wá di ní ìjẹjọ́, mo ti pinnu pé màá wá sí program. Bí mo ṣe jí láàárọ̀ báyìí, etí mi méjèèjì kan ó kàn ṣe gbọ̀n mi gbọ̀n kankan, ó dẹ̀ ń ro mi, mi wá lè wá. Ìgbà tó tún di láàárọ̀ yìí ègè, bí mo tún ṣe jí ni nínú ìtú bẹ̀rẹ̀. Oorun mi mo ṣáà ń lọ tọ́lẹ̀ sí, mo ń bọ̀. Mo wá sọ fún ọkọ mi ní mo gbúdọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì yìí. Ó wá ní inú tó wá run mi kọ́ ṣé mo ní tọ́lẹ̀tì wà ní ṣọ́ọ̀ṣì pé mo lọ. Gbogbo tígbà tí a bẹ̀ sí gbàdá tọ́lọ́run tá a lè ṣe ká máa ṣe, mo bẹ̀ sí fọwọ́ gbá inú yẹn, mo ṣáà ń pè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó inú náà ti lọ ní wákàtí yìí, gbogbo ẹ̀ wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé mo wà lálàáfíà. Our mother here is appreciating the King of Glory that she came in here the last week in December. Somebody brought her here because of the report from the doctor that she's not going to give birth by herself, that she's going to give birth through CS. And she came in here after the prayer on Thursday. She lay down on the altar here and she prayed that God, you have to see me through. I don't want any evil letter that God should destroy it. Though they refer her to Igando, and she decided when she got there, there's look at the letter, they said this is an emergency that they're going to operate her. But she believed God, that God is going to do it. And the doctor now came and said, the first one, the second one that you gave her to, how do you go about it? She said she's the one that delivered
the children by herself, but she's appreciating God that when the husband when I went home, he came back with the prayer water. She drank the prayer water, and she has safe delivery. She's appreciating God that even after the safe delivery, she wanted to come last week, and she has when she wake up, she saw that she should not hear anything. She said there is a blockage in her ear. She could not come, but this morning again, while she was preparing to come to the program, she now discovered that she has running stomach, and he has a pain in her stomach. She now said, no, I must be here this morning, and she came here with that pain in her stomach. While the ministration was going on, she discovered that the pain vanished immediately. She's appreciating God for this. Amen. Amen. Yes, you shall be with you. Has Christ done it or not? Praise God. Hallelujah. O dupa lowo Olorun. Ni opolopo. Mo dajo inawo. Ojo yen oko. But igba to di Friday. Satani gbe se ede. Ori mi. O da gba pe won gbe ero kan si. Orun mi yi o se yi. Gbogbo ojo Saturday yen mi pe ma ti ede lo si church. Depo eni ma lo si bi ta ti fe se idana. But mo sha n pe Jesu o se o. Jesu o se o. Gbogbo awon mi ti mo gbe lo si ile awon alejo ti won wa ba mi se igbeyawo. Won ti mu tan. Mo sha n dupe lowo Olorun yi pe Jesu o se o. Ba mi se o. Jesu o se o. Tori eni mi se po kiki yawo yi o. Olorun ran mi lowo o. Saba se ma daride lati bi ti ori field bi ta ti la se gba alejo. Bi mo sha ri wipe orun mi ko se yi rara. Gbogbo ara bere si ta mi. Orun yen o se Jesu du o. Orun mi lo ma ti. Hallelujah. Hallelujah. Praise the Lord. Our mother here is appreciating God because she has a wedding program ahead, and on Friday that precedes that wedding program, she discovered that she has a pain in her head, as if there was a heavy load placed on her head, and she just managed herself. The prayer water that she left home with, that drank it, those people that follow her that drank it, but she started saying, thank you, Jesus, on the field while the wedding program was going on. She discovered that she could not move her neck again. Her neck was so stiff that she could not move it again. But coming to this program this morning, she's appreciating God that right now she could move her neck here and there. You can see her moving, turning. That is the work of God. Clap for Jesus. Hallelujah. Amen. Amen. Jesus, o lagbara bi o lagbara. Die. Christ is so powerful. Bi Jesus se man se niyan. Mama e ti ri tan. He does. Kene mo wi. Mama. E o ti ri kankan. Won o fe ki e se igbeyawo yen. Won o fe ki e se rara. Ṣugbọn Olorun o fi anu han. Wi pe lo ti to. E n sin Olorun alaye. Hallelujah. Olorun to je olotito si oro re. Faithful God. To man ti olododo leyin. That back up the righteous. Very. Asa dupe lowo Olorun. We appreciate God. Mama yo se dara fun yin. Amen. Olorun yo se da omo yin na. Amen. E fokan ba letters wa yo se dara fun yin. Amen. Lastly. Praise the Lord. Hallelujah. When Daddy said we should come outside, that if God has done something for us, as we are coming outside, we are praising God. What I heard was the song came. On shon titun laye wa ko dawo duro. Anu ni ari gba. O shon titun laye wa ko dawo duro. He's doing anything and you never saw doing it. People praise who surely the Lord. Come and rejoice with us. I want confirmation. I was telling God that if you want me to share this, what's the confirmation? That's when all this testimony was going on. And I see that God has met with us. Hallelujah. Not by power, not by might, but by his mercy. Praise the Lord. Hallelujah.
won fi di ise ranse to ni munle wi pe nigba ti ise ranse nlo lowo oluwa fun won ni ori yen pe o ti se on tutun ninu aye wa o si fi ese de munle wi pe o ti se opolopo ise ami ati ise yanu eleyi se awa na le je alabapin pelu gbogbo awon to je ri amen amen arabirin bebe o ye se ka mo fe dupe lowo olorun mo dupe pe olorun lo baba baba orijo e fun mi ninu iran o ti pe je ti mo ti wa mo wa so pe olorun to ba fe ki ma wa sori oke mo fe mo boya ijo olorun to to ni ibi bayi mo de dupe mo ri loju ran pe inu agiju ibi ti bo ti esona mo wa ri baba wa ona kan wa toro ti won gba ibe lo mo wa ri pe emi na wa n tele won mo wa ri pe alilo kan mi pe iranse olorun ma lo lo yi mo wa pe tin ba tele won mi o ni sire to ba se lo ba se lo ba se lo o kan igi kan wa wa lona bo se n ko igi yen mo kan wa ri pe inu oko inu oko ibi ti awon baba mi ti sise tele ni ibi o wa je oko inu awon ile baba mi so mo se wa ri eso o wa wa ninu igi kan laarin oko yen but mo fe lo sibe lati lo ka eso yen but mi o le da lo mo wa wo pe bawo mo se fe de ibi bayi eru gan ba mi mo se gboju weyin ba mo wa tun ri baba wa nibe o wa fi igi ka awon eso yen bole mo se wa fowo ko awon eso yen mo fe dupe pe looto olorun wa ni ibi bayi. Hallelujah! Hallelujah! Amen! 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 Surely the Lord is in this place. Our sister here, has been long that she came here and she prayed that God, if today you want me to be coming to this mountain, I want a revelation. And in her dream, she saw that she was in a wilderness, that there was no way for her to move out from that wilderness. And she now saw her father in the Lord with a path that her daddy was treading. And she now followed daddy, that this is true, lady, the man of God. Let me follow her. If I follow him, he will not mislead me. And he now discovered that wilderness was one of the bush that was won by her father. And there was this fruit that he wanted to pluck, but she was unable to pluck the fruit. I now saw that even where they had won, there was hindrances on the way, that God now used daddy to clear the way. And the fruit, daddy was plucking the fruit and she was picking it. She was thanking God for that. Amen. Amen. I don't need to convince you whether I am called of God. I don't need that. You need no lati sese ma so wi pe abi olorun lo pe mi tabi olorun o pe mi no rara o and by his grace ni pa ori ofe re big up funa ko wa si bi mi o ni lati ma be pe ejo e ma wa ejo folorun be ma wa I need not to beg him that please be coming to my church no rara to ba wu ko wa. If he lies, let him come. Toba wo, kuma wa. If he lies, if he doesn't lie, let him come. Fere aye re ni. If he or she came, it's for his own goodness. Ebi o ni lati wa mo ile e. I need not to know his house for that. Pe ko ba le ma wa, no. Maybe because he can come. Tolorun ba ran mi si ti ba ji se fun to ba gba dede. To ba de so pe nbo ni were ti wa. O se. Pray the Lord. If God send me to him, I will deliver the message. Do I know you, ma? No, let him just see. Rara, sir. Are you sure? Bene, sir. Me no mind. Many people come here from far. Emi o mo won da bye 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 bye. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I don't need to convince you pe Olorun wa nbi o. Olorun fi yan mi ko wa nbi. I don't know. Mi o nilo lati sese ma fi da wa loju pe Olorun God say is there? No. Alele mi ran. O so pe Oluwa so fun ko Olorun o si laarin won. Báwọn ẹ̀mí òkùnkùn ló ń operate. Ok. Ṣé báwọn ẹ̀mí òkùnkùn ló ń operate? Nǹkan tí èèyàn bá wá ló ṣe kí ni? Whatever you are looking for, whether you seek for it. Iye wa yóò ṣe. Amen. A ó kàn dúpẹ́. We are going to appreciate God. Fún ìṣẹ́jú díẹ̀. For some minutes. Kí la fẹ́ dúpẹ́ lórí? Why do you want to appreciate him? Nǹkan tí a ò fọkàn sí láwọn dúpẹ́ lé lórí. We are going to appreciate him for what you did not even expect. Gẹ́gẹ́ bí ó ṣe bá mi sọ. That is what he lays in my heart. It's in Proverbs chapter 14. In the book of Proverbs chapter 14. Chapter 14. Ìwé òwe orí kẹrìnlá. And verse 1. Ese kini owe orikerinla ese kini. Verse 1.
Proverbs chapter 14 verse 1. Oh, we are recording. Let's say, can he? The fool says, the fool has said in his heart, there is no God. You were only Daffidi. That is 14a because of time. You were only Daffidi. Orikeni la, apala a. 14a. I don't know whether I can find it in your Bible. You were only Daffidi. Orikeni la. Sorry. Okay, that is 14. Only ni ema binu. You were only Daffidi. Orikeni la, abala, kokoni be. Ashi were every day akon rekwe. Olorun ko si. Amen. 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 Ki lo fe dupe le lori? Why do you want to appreciate God? What do you want to appreciate God on? It is a great thing to know that there is God or God exists. Ohun la ni wipe ki o mo wipe Olorun wa ati o pe o wa laye. The mystery there is. Ashiri to wa nbe o ijile to wa nbe na ni pe those who believe that there is no God, majority of them, they are intellectuals. Apolopo awon ti o gbagbo wi pe ko si Olorun ojogbon ni won omo we gan ni won. Greater percentage of stark illiterates. Apolopo awon ti omo we, they believe there is God. Awon gbagbo wi pe awon ti won ko mo ka ti won ko mo ka awon gbagbo pe Olorun wa. But it is intellectuals. Sugbon awon ojogbon awon omo we, the learning. Awon omo we that says there is no God. Awon ni won so wi pe ko si Olorun. But you that you are nothing. Sugbon iwo ti won ko je eyan kankan. You may be an illiterate. O le je en ti ko mo ko ti ko mo ka. Many people cannot read and write, they cannot read the Bible. And yet they believe there is God. Opolopo elomi wa te pe won ko ti le le ka Bible sugbon won gbagbo wi pe Olorun wa. It is God that has given you the grace. Olorun lo fun won ni ori ofe yi to know that there is God. Ti o je ko mo wi pe Olorun wa. I'm telling you the truth. Otito ro ni mo so fun o. And therefore, nitori ide yi, we want to appreciate him for this. A fe fi mo le wa kan fun Olorun pe leyi. If you don't believe there is God, tori pe ti o ba gbagbo pe Olorun be, you cannot be a partaker of this great miracle that God is being wrought in our life, in our family, in our ministry, in our business, in our every facet of our life. O ko le je alabape opolopo ise agbara ise iyanu ile Olorun se ninu aye wa, ninu ebi wa, ninu idile wa, ninu ise iranse wa. There are some people when you say you want to pray for them, how come we ever pray? Olowo ni mi. Ento feto fe gbadun fun, ento je pe sokoto e o ba le. Ento ma pe gbadun fun, I don't need your prayer. Thank you. There are some people when you want to pray for them, they look you from the crown of your head to the sole of your feet, that maybe because they are rich, now say, you want to pray for me? You take a look at yourself. Don't worry, I don't need your prayer. Within 1 minute, laarin iseju kan, you will rise on your feet. Wa wa dide do lori ese re. I'm blessing. Wa fi buku boruko re. You bless this God who has opened your understanding to let you know that he exists. Wa dupe lowo Olorun fun en to si oniye lati mo lati je ki o mo wi pe ohun wa. And that is where you are a partaker of these great blessings. Idilele to bi ja laba pe opolopo awon ebukun yi. Let's appreciate it. Eje ka bi mole wa mo si Olorun. Not by power, not by might that you believe there is God. Ki se ni pe agbara re tabi agbara re lo se gbagbo iko Olorun be. It is a work of God. It is the work of God. Ise Olorun ni eleyi. Because you cannot come to him except the Father call you. Tori pe o ko le wa si odo re abi ti baba ba pe o. Jesus said it. Jesus Olorun lo so be. Say that you cannot come unto the Father except God has called. I said you cannot call unto me except God has called you. O ni eni keni ko le to mi wa lai se pe baba pe. You have to so you want to appreciate him for counting you worthy to know him, to come to him. Fi more won so don to Olorun je ki o mo ohun. It is a great thing. Ohun la ni. It is a great thing. Ohun la ni. And therefore let's appreciate it. Let's arakuri ati arabirin mi. Let's appreciate it. E je ka bi more wa won si. Oh, ti e dupe dada. You are not even appreciating me now. Orika porika sairika sidaba. Ereke purika sairika sidika tiba. Ereke purika sairiko soko bisida. Ra porika sairiko soko bisida. Ereke purika sairiko soko bisida.
Ereke puri kasairi kusoko misidia ba. Ereke puri kasairi kasidia ba. Ereke puri ka. Oh, Tiedi. Oh, Tiedi. Wow. You have not even appreciated him. Why? Let's appreciate it. I think I've been more than one. See. Let's appreciate it. I think I've been more than one. See. Let's appreciate it. I think I've been more than one. Let's appreciate it. I think I've been more than one. See. Let's appreciate it. I think I've see. Aha. Thank you, Jesus. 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 Hey, Jesus' name we pray. Amen. Look at all the miracles God wrought within few minutes. Ejeka wo opolopo ise agbara ti Olorun se laarin iseju die. Suppose we have spent hours. Abo ba je pe ati du opolopo wakati. Or some days. Tabi ojo die. What will happen? Kini yo wa sele. Pardon? But by his grace. Sugbon ni pori ofe re nikan. He has been telling me recently. Oh, I keep on emphasizing. What's in ten more? Say, my son. Where are mommy? Don't stress yourself again. My daughter, let him more. I have anointed you for authority of East, and through you, I will run special work of miracle. You don't need at times. Say, go and sit down and allow me to walk. Oh, to suffer me, we pay a mommy. My shit, you're not a little more. We pay what if we are a row. I share all what if that or Lori, not Joko, coffee, I get by me. That's why she share me. This morning, Lara Yi. This is how he has led me. Bi o se to mi to si dare mi la se se yi. Gbe na wi a ko ti e ka bi beli. Eh, emi esu lele yo. Eh, ko ka bi be. Ah, je mo so fun e. Mi o wa bi mo. Sawun yi wo. Oni o je ki je ko gbo lori. Ah. Eh, eh, ko gbadua. Iya n de en sele. Ah! Si wo na ru e ri. Iwo na ru e. Ignorance. It is an ignorance. For some of us, we say that you don't even read the Bible. Look at what he does. He did not even pray, and there are signs and wonders. Don't you know that he's using his, this is manipulation? This is the work of the devil. Can't you see it? I'm not coming here again. That is why I did not, at times I did not even allow him to lay hand on me. Praise the Lord. Hallelujah. If Jesus, if you can see Jesus come to me visibly. So your body, Jesus, to what side? Why don't you call you? How many hours do you think you will pray before you receive your miracle? Wakati melo loro pe yo lo lati gbadura ko to gba iyanu re. I can't hear you. Yes, he told me. What's up for me? The same anointing. Only ifaroyo kan na. I'm getting to you. Ni mo ti fi fun o. I don't need to boast of that. Mi o nilo lati ma fe leyin yangan. Omo kekere ni mi. I'm just a little boy. And you are better than me. E si dara ju mi lo. I have nothing to boast of. Mi o ni ohunkohun ti mo le fi yangan. The problem I have is some people ko le jo to Isoro ti mo ni ni pe many people disbelieve me. Doubt. Opolopo lo siye meji lori ise ranse yi. Thus says the Lord. Bayi Oluwa wi. My children. Eyan omo mi. I have done wonders. Mo ti se opolopo ise agbara ise iyanu. Next week. Ni ose to nbo. I will do more. Ma tun se ipo ju be lo. Be lo Oluwa wi o. Peace be unto you. Alaafia ni fun yin. Amen. Amen. Pastor Shinakida. Oh wow. Okay, the point of the okay. Baba, I can hear me, sir. Ni oruko Jesu. Ni oruko Jesu. Ni agbara je Jesu. Baba wa ti belon wa fi akoko yi dupe. Fun re lati wa lorun se fun wa laaro yen mi ma gbo kegba yen wa. Inu wa dun to pe mu alawo osu meji ja ninu odun ye. E ka wa ya lati wonu osu titun. Eni ni ipade akoko ninu osu ye. A dupe fun ona ara te gba be wa wo ise agbara te se. Awon ere lati ari gbo ti o fi han da pe ni gbogbo gba ni wa lorun wa lenu ise loroke ye. Olorun ti o da ma je mo. Olorun to ti ise iranse awon baba wa leyin. Oba to si je ka ma wa lasan. Ayan ola oke gba yen wa ope atun ola jo se to gba gbogbo gun tun lati se laarin ko ni gbere ma
gbogbo àwa tá àti ẹ̀ láǹfààní láti jẹ́rìí yẹn ìyanu ọlọ́run kò ní dágbére fún wa. Ìṣẹ̀lẹ̀ ìyanu èyí tó mú wa padà wá jẹ́rìí lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Bí a wọnú oṣù kẹta yìí ìrìn àjò náà ó láyé fi rọ̀ wá lọ́rùn. Bó ti wù kó le níta kò ní le mọ́ ayé wa. Àdáwọ́lé wa yóò máa yọ ní sí rere. Iṣẹ́ ìránṣẹ́ orókè yóò máa tẹ̀síwájú sí. Àwọn bàbá wa náà ni ẹ̀mí màrẹ́ olamájò fi wọ́n sílẹ̀. Àwọn gbọ́rùn tó ti yàn tiwọn lórúkọ Jésù ẹ túbọ̀ máa báṣẹ́ ìyanu lọ. Lórúkọ Jésù ní lórí òkè lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ èmi àtẹ̀yìn yóò di ayọ̀ lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ yóò là fún wa o. Ọ̀rọ̀ ogun ayé kan ní borí wa. Tọ́ba pẹ̀lú pé à ń wá sórókè ọwọ́ tó bá dìde ogun sí wa ọwọ́ náà yóò máa gbiná dànù. Gbogbo ohun tí ọkàn wa ń lépa ní rere yẹn lóṣù yìí ọlọ́run yóò fi lé wa lọ́wọ́. A ò ní ṣàṣe dànù. A wà lálàáfíà láì lórúkọ Jésù Kristì olúwa wa. Let's clap for Jesus.